àwọn tó ń ṣe dáadáa allahu akbar kabira ajì jami muhammad ẹni sórí ibú torí wo fi tán lẹ̀ ẹni nípin bẹ́ẹ̀ alájì wa kalẹ́ka wú ẹnjìnìà kalẹ́ka wú àpàdásí bò ní báyìí láíláí ẹ̀yìn sáà ní gbogbo ẹni gbogbo tálíkà ò ní máa sunkún aláàánú mẹ̀kúnnù àwọn aláàánú mẹ̀kúnnù ní ń kàún jami muhammad aláàánú mẹ̀kúnnù ni ẹnjìnìà kalẹ́ka wú aláàánú mẹ̀kúnnù ni ọ̀rọ̀ tí ó mú yín lórúkọ dòkú ní báyìí agbára lọ́wọ́ ọlọ́run sọ́líù mustapha sọ́líù malam sọ́líù mustapha nílọrin wáyé ayé ni o malam sọ́líù mustapha nínú àwọn aláàánú mẹ̀kúnnù ni ó ti ha ìran káàkiri wọ́n ti ń ṣàánú àwọn èèyàn lọ káàkiri wọ́n gbàtẹ wọ́n ti débi náà sọ́líù mustapha ọlọ́run ní jẹ́ ṣubú láíláí ẹnjìnìà kalẹ́ka wú ẹ̀ nífẹ̀ẹ́ ṣubú gbogbo ìran ìṣubú kò ní bá ọ ẹnjìnìà kalẹ́ka wú gbogbo ìran ṣubú kò ní mọ̀ ọ́ ò ní mọ̀ rí tán bá pláàní ẹ̀ tán bá jókòó lẹ̀ gbogbo ẹjọ́ àwọn tán bá jókòó náà ni wọ́n kó sí gbogbo ẹjọ́ ẹni tó bá jókòó lẹ̀ pé ẹjọ́ bá ṣe gbé kalẹ́ sínú kòtò gbogbo wọn náà ni wọ́n kó sí gbogbo ẹni tó bá ṣe wọ lómi á jẹ gbogbo kòtò omi á kó sí ìfunra lọ́lá àwọn bàbá tá à ń lò máa wọ́n ò ní kó sí kòtò lágbára lọ́wọ́ ọlọ́run inṣàlá òkè náà ni ẹyẹ máa ń lọ òkè ní sá máa ń gbé bí ọlọ́rẹ̀ ń wọlé tí ń wòkè bọ́lọ́rẹ̀ ìrìnlẹ̀ tí ń wòkè ọ̀rọ̀ ìbánú jẹ́ òmà ní káàtọ́ rẹ̀ bọ́lọ́rẹ̀ ìrìnlẹ̀ tí ń wòkè ọ̀rọ̀ ìbánú jẹ́ òmà ní káàtọ́ rẹ̀ òwe ni ìtùfún yìí nìsín jami muhammad ẹni ṣubú ẹnjìnìà kalẹ́ka wú ẹni ṣubú sọ́líù mustapha ọlọ́run ní jọ ṣubú lọ́lá hawala wàlá kọ́tà ìlàbìláì mashiudi mustapha ọ̀ní ṣubú abdulhakim mustapha ìyẹn ńlá ìyẹn dáadáa nínú àwọn aláàánú mẹ̀kúnnù náà nù ọlọ́run ní jẹ́ ṣubú tó fi wáá kan lukmanu mustapha ọlọ́run ní jẹ́ ṣubú bọ́lọ́ rẹ̀ rìnlẹ̀ tí ń wòkè ẹgbẹ́jẹ́ bá rìn lọ lẹ́ẹ̀lẹ́ tó wá ń wòkè ó súnmọ́ kó dájú délẹ̀ kó bọ́ sí kòtò àmọ́ ẹni tí bá wá ń tọrẹ tí bá ń rìn lẹ́ẹ̀lẹ́ tí wọ́n á ń wo òkè tí òwò ibi ti ń lọ àwọn àfáà ní kò ní ṣubú bọ́lọ́ rẹ̀ rìnlẹ̀ tí ń wòkè ọ̀rọ̀ ìbánú jẹ́ òmà ní káàtọ́ rẹ̀ bọ́lọ́ rẹ̀ rìnlẹ̀ tí ń wòkè ọ̀rọ̀ ìbánú jẹ́ òmà ní káàtọ́ rẹ̀ gbogbo yín pátá tẹ́ ẹ̀ jẹ́ kí tálíkà ó máa ráre ẹ̀ jẹ́ kí tálíkà ó máa ságà kéke bóòlù òun náà ó ṣe rí ọ̀nà àbáyọ báyìí ẹ̀ sáà dúndùn pé bẹ́yìn ṣe ń rẹ́rìn kí kálukú náà máa rẹ́rìn ọlọ́run nípa ayínlẹ́kún ọlọ́run aláhàwọ́lá wàlá kò wọ́ta ìlàbìláì làálẹ́ yìí làásìrì.